Yeah. What would I call you? Goalkeeper at the that way, or two. Maria one. Young time away. Every blue. Women know your way, Nick. We walk high. Let me walk you back way. Here we come. Women high. Japa. Ame mo ame wa do ye kwa wu da wa hia wu me no wa ya kwiko ya gboda fun me wa mi o wa mi ku wa he wa hia hworuwa wa yun wa bie kwa mi ya hia ye no wa o ba lo no wa si yo me gbe Osuka no wa miena. Me wa miena. Ora we have keta. E koti yen wo die wo yi. Wo wa miena. Ora o ke wa biale le. Ani e do mo no bia na nyagwe e oti manyana. E le lo nya e yi. Oko ya. Ona na wa ngi tu na ko mo. Wo ma o be so de. E ke ra yo mo dia do. O era o wi ji na se ti wa Ari egwe do ko ya lo bi ke. Oya ki o ba na be. Dagi e yo wa ya fu me wa ja ji kata bo su pe no le legia no Okaigbe-Jadon na. no le legia Ja fi okura no ti na te mata. Ja fi ebi. Chini. Ja fi ebi no te mata. Ebe ya ti we na fi okun na mi. Ja fi ebi no ti te mata. Okaigbe-kwe. Ekwe. Ama gboji oji ka no kin. Oji. Efe. Okay, na bichana nya. You ga pa wa ku ga na pa. E fu gbo maka e. No ya de. Baba no ta. No power. Abi ke ba le wa. My joke. Lọ́kàn fi ẹ̀sìn tó máa ń gbọ̀wú agbésọ pálájọ́ àwọ̀ rẹ̀. Àwọ̀ òkúta kàkà ló fẹ́ kéde àwọ̀. wọ́n na ba to yin o mo na ko wa to yin Ìjọba kọ́ ẹ. o ko na me na je na Iye náà tàbá ime àyàn Okaigbe náà mi ò múná pé òjò gẹ́gbẹ́ wa. Yo ma bo mi ga pie mi. Ni me ke Nisha Ìdí àyàn náà ya fùdé. Ọtí rẹ̀ wò. Ìdí àmì ìrìtàdé sí ilẹ̀ parẹ́ ọ̀bùn kàrẹ́. Mẹ́rin ni àfihàn náà yà. ihu bueno ina ri wa jina. Agbagbe han. Èmi ò pé ya wi ya nu ta. Emi pe. Ọwọ́ kí mẹ́ ẹ̀họ́ rẹ̀ á rí oye ibi àbábà kí hàn. Ime gẹ̀mẹ̀kẹ́ ẹ̀ tí dúró ní ìdáwó ni mẹ́rí èyàn wà lọ́dún mẹ́. Ta mi ho. Emi ọwọ́ mo lórí yẹn kó pa yẹn tí sinmi nà. Lórí yẹn ke. Ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yóò bọ́ sí èmi. Ìtàmà wá ní o. Yà á sẹ́gbí yí mẹ́rọ wá. Ọmọ. Wọ́n yẹn lọ fúre náà yẹ kó bẹ́ẹ̀. Ime yí ká mú wẹ̀ náà nìyà.
I'm swell, so don't know. That way. Or you do a robot. Nay, I have 2 ways ago. I'm more. Benu mana onu tema tama mananya. Otewo. Idu abege ni awe. Usweme ni ta. Emi ta. Ta ni. E ma ta kedegbe. Iya. Igwe. O ti ma ye ta se be lo. Owo ko na. Ogbe ba ni. Onya. Ogbe ba ni. Oro o. Owo ko na ge me nwa me e ge rupo to. Ogba se ni le ge ba ni. Ala mi egwe ko kiri ma de gbin. Mi han ri na. Awo. Wo ko na. Daddy. What? Oh, well, we know you know. Larry, I'll tell you. And then you're getting my go. I want to get well, now, go. Even I boys, I get a part of it. Don't know two of you, no, Baraka. Never. I hope you're a yao. Hope you're a yao. And I'm not saying ìjà gbẹ̀rù wọ̀ lọ́tún yẹn. ìjà gbẹ̀rù wa ọwọ́ amúlẹ̀ nìkú yá wà yẹn. ẹyẹ ya dé yẹ kí n náà nàkàrà. àbẹ̀wò lọ yà gbọ̀tí mà ní. àmọ́ mọ̀ wáyà gbọ̀tí mà ẹ̀. ata wà ó kà wọ́. amana gboji oji ga mi ra e agba gboji agba gbere okede ade na mi take o be ri no na mi take eni elwari tama wi ta wi e mo na te mo te wa fen ai ma me na ya ko e amena ya ko wa mo fo o mo nu no ya ta wa fo ama o le bo na ya ko e wa mo mo e wa se ba ni àbẹ̀wò ìnáṣẹ́ rédíò àwa tó tá a kẹ́. aro ba ka wa ke na ni agba o ta ko na se so se e ba yin no e no si megbe na wa ka we o ma fiawo awo eriote a jeje na wa ti we itele me na ro pe o ẹ má sá. o ga ri e wa sa bí yà rí jẹ náà ọmọ yẹn o we hebe le mu e no su egbe no ma mi won e ìṣègbè gbẹgbẹ. no ma mi won e ìṣègbè láàdó ọdún pọ̀tọ̀. ọ̀ká ni kàn wẹ́. ṣègbè. ọ̀ká gbẹgbẹ náà sí ìgbè gọ́ọ̀rì pa nínú ifá ló jiná. àìwá mi ewé dẹ́ kí o ká kéde ọmọ ẹsẹ̀ náà ṣe wà. wa ma teme
Long Warupa, Abakai, and then he'll oh, second, I'm a rope we have a secret. Where? Teacher! Ẹ̀fà ló kán mọ́ ẹ́. If I need better, Ẹ̀fà ló kán yàn án. that will put us everywhere. Oh, money, also. O tell you there, you can have good deals with them. Hey, make a meal, do my Hey, oh, Tioma. Wado. Ena worry pa. Na segbe. Are mi. Odi ono. E wa wuna ni. Ba gbe bi ota. Ba bege. Ara po bere bu na re. E wa wuna. O ba. Wa do ta keri mama. Ta keri mama. Wa fe fenyere. Wa gare mi. Àwọn fi anyore, fi anyore. Wa yi eme. Ara bo ara re. Ana ni emi. O ti ba ko. Ya no. Se wo ko ka wo ka be. Asoma. President the mu esi wo na hia me na we ya dem e ka wa ho wo be dey kan no wo o we je ni sama ani na me ni wa go de we ti wo agbegbo ele ni yana What am I doing? The person here. Here we can now we. Omono dove se ayo ko. Here do ni. Yeah. Oni mo gene mata. E border for any na. E border for any. E ha to si. Oguyan. Mo me no we yan ti edubu ni. O oni gwese. Na bata e gwese. So ko no wona we go do awore na. Omi no wa o se ba apegbo e menga gbowe iye gele we mata no wo boda fo na ewe keke no mu ya ri ba ni na asiru to ye ko usu lojo ni ya do we madage oda fo wo ma ju ko ne ku to te je me buta o kele gbo no ga ju ko ne ku ko mo ko wa no wi si ba no na ye o wa no wi mo bo wo da fo me Nodo ya me hibenia. Owa wani kunu se. Iserio hianje wa bataba se. Pwe. Ami kunu. Ama wetai. Balona bumo gbe debi. So kuma wa ile na wo. Ni ba pa ela re ko wa manage ile imi ame jo. Na ile le ya lagba ha. Jere wo mo. Je rebu go gbe magi ye that dem mo ye na de yo so nyi we go mi no mo me se ti mo e yo ni age we le ni ana o magi de kan we ti we mo ya
ní ọ̀dà fún mi bèbè. Lẹ́yìn àwọn ènìyàn. Àwọn máa rí mi, o máa gbé kọ́. Ẹ gbó ni mo pa ní ala. Kí a lè bẹ̀rẹ̀ kí èké mi lọ́kọ̀ yà àti àgbàrá kọ́ ẹ máa ń láwọ̀. Oúnjẹ láwọ̀. Láwọ̀. Como que eu tô bem. Ojo wa wo. Aí mas se você não me lembra, eu tô muito mal, não. Do guarda mais a fefe. Ya yo pe mo. Do musa. O ma bi ti so. Bru da we. O ma lu ze. Zere ni Maria una lu zere nu ya wo ka gbe. Unyi we ma go ri ma o. Be no ya yin. All day, all people legbe. Esiga ya ati yan abule siga. O ki ma ya de baba. Baba. Oti ma ge Jeff, agbo kana. O wa de, ari fo no fiore legbere. Yen la bo mi siga ye no ma o. A o ya ri bale ma ke gbe kere ya ma ya de mi ti. Mo ma do mi o baba. Mama ya yi we o ga ti mo ka gbe. Lẹ́nu sọ ẹ̀yọ́ ní àwọn èmi náà. Ní ìwọ̀n ẹ máa gbọ́ rí àwọn bàbá. Ọmọ gbọ́ rí àwọn òyìnbí bàbá. Ní màá yá dé. Ọmọ Wa wesi. Kọ́ ọmọ, lọ́sí bàbá. Kafo mo wa. Ana mi we amagbunya. Mo ha le gbe zo. Ìwà náà ẹni yá di ìlú àmàwẹ̀. Onímọ̀ náà ni yá tiẹ̀. Where's the papa? Where's the papa? agbègbọn máa ìhà tiẹ̀ tó ọ̀dà. Ìhà tiẹ̀ ní gbẹ̀gbọ̀n. Ní ìwé ilẹ̀. Where's the papa? Ẹ̀ẹ́bí bẹ̀rẹ̀ lọ́gá pẹ̀lú ti àwọn abẹ́mọ̀nà èyí kan náà tiẹ̀. Ọ̀wà má lè mú. Wá sí èyí ni. Hello. Hey, Jeff. Budali here. Mia here. Hey, Lao. Gualega do ya mi me. No. Okaigbe-Jadon. Iyo Okaigbe mara we Okaigbe-Jadon. What? No. FIFA na okwa by force. Okwa by force. FIFA wo we Okaigbe. Me we. Le me pa gbe. Waka. Ba gbe te kumu ya fi adi abo. Okaigbe so see why you sent? Bye. Special way what they Follow me. Okaigbe man. Awayo. Okaigbe. And they were at all. Don't see that. Never yaru. When will be a Yamubira? What woman yet? On the Cabrera, so you must say, Yaru. Yamasache. No, senor. Oh, no. The leg bear went. Pick up. Ìgbẹ́ mi yé náà. ìgbìmọ̀ wa máa ṣe Ọmọ rẹ̀. làgọjà wọ́ sí. Ọ̀pẹ́ masáàsì wẹ̀ sí. ọjọ́jọ́ yìí
E conjo te wa pe mo me bo fifa no. Inside you take conji ni. E bu ba wo be. You can so wonderful. Ah, e to ni. Osa se gbe. Ibo ni mo e be lori oye ni a. Oh, ye mi na ni o. Ya fe ru egbe ya fe ni wa. Fifa ni. Oyo ikonji. Wọ́n bu igbo ó sì fi padà ó rí mẹ́wẹ́ ọyàn púpọ̀ ègbé bẹ́ẹ̀ ẹ wọ́n ọ̀tá náà ìwé masáàjì wẹ́ ẹ̀gẹ́. Gari fìdí ní àgbébọ̀ ẹ̀mí àgbébọ̀ náà. Òtí pa Papa ìyẹn ni a. ìyẹn ni ìlú wà wáyé náà. Ẹjọ́ ni ọ̀kẹ́ bẹ́ẹ̀ jàdó ẹ̀wé bò ẹ́ sára ni a ní ló mọ ìyàwó ẹ̀ wùdọ́. Very good. Ìgbó yẹ yọ àwọn yà fi ti dà wọ yà ládìá. Exercise náà Yọ wà lọ. kò tó bí ọ̀kan ní. Yà yẹ o ní. Ọ̀rọ̀ ni a. I will be penetrated. Ọ̀rọ̀ ni a. Ọtí bọ̀ a. Oh, it's spring, no? Ẹ bọ́dà. Ọwọ́ ẹ̀la mi gbégbé. Ẹ kú. Ẹ kò yá fi ẹkún mọ́ dùn. Ẹjọ́ nà. Nàárẹ̀ náà rí. Ẹjọ́ nà. Nàárẹ̀ náà rí. If you ask day. Ó wà tààrẹ̀. Where are you? Ẹ̀yìn àrí akàn. That be a. Ọ̀gí di ní. Hey! Mr. Eboa. Ìbò. That be a. Ebo. Ọ̀gbọ̀gbọ̀ ti sọ. Ipa. Tuta. Debo ebo e mo yo bo. Ọ̀nà mọ́. Ya ni yo bo. Jẹ́ wo yan wọ́n. Ten carton of beer. You know, 4 crates of mineral. Ọ̀rọ̀ ègbègbè kò ó yá fún mi mà ìgbà ó pò kì í gbé ọkọ rẹ̀ jẹ́. Ẹ̀ẹ́sẹ̀ bò Àpapọ̀ à. ọmọ ara yóò dé. Ògúnso máa lélẹ̀. Ògúnzo lè lẹ́. Ògúnzo dèbà kí ẹ̀. Iye àyàrá. Akẹ́yà lù wọ́n ó pò kì í nù. Then, all the transport le everybody ẹgbẹ́ yà fẹ́ náà rí. Ẹyẹ gbímọ̀ wà dé tó wà sùn wọ́. Yeah, wá dúró ẹgbẹ̀rẹ̀. Ayé ní ìyẹn ẹ̀rí ọkẹ́ náà yé. Ààrẹ mi yé. Wàá sí ìwé náà. Ẹ̀rọ bí náà rí màá ìwé ọ̀ìmùgbé náà yá dẹ̀ àyàn ọ̀bí hot ìgbé. Ẹ̀mẹ̀ wákàtí ẹ̀ ẹ̀ hot nílẹ̀ kí ọ̀dà sáyà wẹ̀ yìí. Ẹ̀bẹ̀ mi bó. Ẹ̀rẹ̀ rọ̀. Ẹ pé tí ó dégbè ọ̀lùlẹ̀ kí á. Jàkàbọ̀. Ọtí wọ́n wúlà. Mọ̀kẹ́ gbé yàrá yẹn. Ẹgbẹ́ pẹ̀tẹ̀ mọ́ pẹ̀tẹ̀ ọ̀rọ̀ ní fún wa. Yàrá jàyàn àyàn mari àyàn máa gàgẹ́ mú ìwà yẹn kékeré lẹ́mí lápá. Ẹ̀wọ̀ ẹ̀gbẹ́ ìfànà táwà bẹ́ẹ̀. Adùn ẹ̀wù iyán ẹ̀wù ìzàpọ̀ ẹ̀wù ẹ̀nà wáyà tó tọ̀ èyí àwa lè lẹ̀. Ẹja fún ìrẹ́ yẹn. Àwọn yìí. Ọmọ ìyá mú mi ní bàbá yìí nígbà nígbà. Mọ̀kẹ́ bẹ̀rẹ̀ ìnà tẹ́lẹ̀. Oko wọn ò ní lẹ̀ kẹ́ o. Ọdún ìrí yá tó lẹ̀ lọ́dún ìyíyan ìwápẹ̀tò gbogbo wọn owó pẹlẹbẹ ìyá fẹ́rẹ̀ wọn náà fi mọ̀ ìyá rẹ̀. Wọ́n ti bẹ̀ wípé wàá tó nà mọ́tò yẹn. Wọ́n ní ọ̀tọ̀ ẹ̀mọ̀ ayáwó mi ayáwó mi. Ara mi ọ̀nà bẹ́ẹ̀ kọ̀ yọ̀ bọ̀ àmì àpọ̀tọ̀ mu wọn lẹ́wọ̀n náà ọmọ wọn àwọn ọmọ kẹ́ àbọ̀ àmọ̀ ẹ̀wọ̀n ìjà. Then mineral carton. Ìpọ̀wẹ́nì ayọ̀ náà ènìyàn Bausa. Mineral àwọn ènìyàn Bausa. Tiẹ̀ fo tiẹ̀ mẹ́jẹ. Ọ̀fọ̀ mi ó gbé bàrẹ̀ ní bóni bọ́ọ̀lù. Ẹ máa gbọ́ ẹ̀wọ̀n ẹ̀ta fún ẹgbẹ́ ṣá wàá wo bí ọ̀gá yẹn yóò tẹ̀mí ọ̀yẹ́ kéré ṣá. Ọdún bá wúlò ẹ̀ fi nẹ̀. Níjà fẹ́ wá sí àwọn wá sí ọ̀gá yẹn mọ̀ yàwó bẹ̀rẹ̀ àdúgbò. Ìmísí yẹn mú ìbá. Iṣẹ́ mú ìwọ́pọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Ní ma yẹ́wò ìyẹn ma jẹ́wò náà ma akunlẹ̀ ọ̀pọ̀pá. Bẹ́ẹ̀ mara yìí nẹgbẹ́ má bẹ̀ amọ̀gẹ́ tó ní ma.
ça c'est 10 sous. Ça c'est 10 sous. What is it? Mais dis yo. You man no good pedi. Okay, that's me quoi. Ayi, me be. Mais isso não. Mas isso. Ah, wa mo kun ni mana. Okun. Wa mo kun. Ya upa ma ya. Akwele ga. Ti ya upa me na o mi ki na wa wo ni ya. Ta me ta fi negbe. O time. Èmi kì í bá ní bó ya fẹ́ máa gbọ́n náà màmá. Wẹ́ ṣé ní afẹ́ àyè wá pé láti mọ Okaigbe-Jadon. Oh, Okaigbe-Jadon. Ṣé bá ní àyè? Ẹ̀pẹ̀ náà. Ẹ̀pẹ̀ náà. Ìwòrò. Ẹ̀pẹ̀ wà tó. Àwọn ẹ̀pẹ̀ báyìí wọ́n náà. Wẹ́wẹ́. Dẹ́rẹ́ kò wá. Wá dé music mi wá ní. Ọwọ́ kí ẹ bọ́ lẹ́tù wa. Mais non, oh, Okaigbe-Jadon, that's it! That's it! That's it! What are you, man? You don't want to know. Ẹ máa pẹ̀lẹ́ báyìí ní ọjọ́ yìí. Okaigbe-Jadon! Ayé rí rẹ̀! Ọwọ́ bó kí ẹ àbúrò. Okaigbe-Jadon. Igoro, what am I? What am I? Ẹ wọlé. Ẹ wọ́n wú dáre mi ẹ bá ara gbọ́. Uta. Ọ̀rẹ́ ìtàkùn wa. Ọ̀rẹ́ ìjà sàrọ̀. Mú yọ ìwé ẹ̀yẹ́ yọ. Ọkùnrin wa. Ní bọ́ kẹfẹ́ bọ̀. Àgbà. Ẹ wo. Ena wesi aye ena se miragbo ena me awo egbe si aye abubu ete ba je ena pe me ho a you know you know Okaigbe èmi ọ̀pọ̀ mi ò ní wà ta ẹ̀ nà. Ó kú ọ̀nà lọ́wọ́ wọn ti mọ̀ náà. Tókè abẹ́ hà ẹ̀. Tókè wà bẹ́ hà ẹ̀. Bẹ́ á. Okaigbe. Ẹ̀jà tọ́ ẹ̀jà ní. Ó kú náà mọ̀ mọ̀ ẹ̀ bá kú ẹ̀. Lọ́wọ́ mi kẹ́lá mi ẹ̀kú ẹ̀gbẹ́ ní òkèlè gbẹ́. Ọ̀fẹ́ o. Ọba náà mi ẹ̀kú obi àzà wọn ẹ̀. Okaigbe. Okaigbe se wa si ase. Ó bá dọ́nà. Bẹ́ẹ̀ nínú tá ẹ̀ ní ọ̀fun. Òfébò. Òfébò. Mais Okaigbe-Jadon, mon bois. Ọ̀fun. Àwọn ìwà tẹ̀bọ́n náà fẹ́ ayé wọ́n ni à. Àwẹ́. Gbogbo àkàrà wọ́n ni wọ́n ni èyí mi máa ń pè máa sìn yìí. Lọ́nà. Ẹ̀wébò lọ ni à ń gbé ìdàwọ̀ lọ ni. Ẹ fà wá tọ́pẹ̀. Wọ́n ní bóbi òun ní ìyàgò. Aláwọ̀ tà mà. Lọ́wọ́ wù nẹ̀ nípa ni lọ́wọ́ mọ́ ẹ sí ni. Ọkẹ́kọ̀ọ́ òkú náà wá. Bẹ́ẹ̀ni Okaigbe gbọ́ yẹ̀mẹ́ náà. Okaigbe. Okaigbe yẹrẹ wà. Bàbá wa ti nù náà. Ara gbọ́dọ̀ pa. Mo ye mata Wà lọ́tọ̀ á náà. ti Okaigbe ẹ̀ Okaigbe ara gbọ́dọ̀ pa kàrà. Òfébò. Wà á dọ̀ wí kó náà rí a o. Gbọ́dọ̀ òfébò ló bọ̀ yẹn. Kó náà rí a. Òfébò. Okaigbe. Bẹ́ẹ̀ni bàbá jẹ́ náà. Ọtí mo no buna ma mi gbona. Ọmọ kẹ gbọ́nà. Ó bàbá. Gẹ́ Lẹ́gbẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kú bá ẹ̀ nà. Ó gbọ́nà mọ́nà bí ẹ̀ ayé. Ó ẹ̀rọ pa ẹ̀rọ náà wú. Ẹ̀bí rọ̀ pa ẹ̀wú ẹ̀rọ. Iye oyún náà. Ó kò ní tó ń abẹ́ ayé. Ọmọ náà bẹ́ẹ̀ náà ó gùn. Ẹ̀wú rọ̀ pa. Ọ̀gá fún mi tó ta. Ọ̀gá fún. Àbá bọ́. Gẹ̀gbẹ́ Ó ní sẹ́ ìjà. Ó wọ́n bọ̀wọ́. Ìjà. Ó yà á yẹn yàwó dáwọn wọ́n bọ̀wọ́. Ó wọ́n bọ̀wọ́. Ẹgbẹ́ yín ẹgbẹ́. Pẹ́ kó túre. Àwọn ọmọ wa dẹ̀ kẹ́ ní ma gbà. Kó tù mí. Ọ̀gá Ọ̀gá fún ẹ̀. Yẹ́wọ̀n ní ẹ̀kú àmì àṣẹ. Kọ̀gbá mẹ́ ọ̀gbá ẹ̀kẹ́ rọ̀ àkẹ́ ọmọ náà kọ̀ rọ̀ àkẹ́. Iye pàṣẹ kí kọ̀gbá ẹ̀rá mi náà bẹ́ẹ̀rẹ̀ mi náà fìjà náà. Tó lọ tún wẹ̀ náà fi mọ́tò náà.
Bogeri mana me wime mo nyauda me on if you go dey ma ni ma lati binu ya kun me on ti se ba ni ya do yo ko re ya lati kun me agwa non avec ma jaje le nouveau jour ma jaje Você já me viu? Nem vou eu ser. Mas não dá minha irmã bobo. Como é que eu não vou voltar? Eu não vou ver assim ele leque. Vamos olhar bem mais. Vamos. Vamos ir a fé ni atala. Oye uno. Bueno, de boco, vos no. Ya go ego. Zebewe. Oma no kiss every. Eyin na go ego, na moto ko na nawo. Me ewe ọmọ no gbodo fún mi. O we gbe na onji. Nuda e call order for me receive and then no wu me.